irú ọmọ wo wá lèyí ó sì bínú pa ìyá àtàbúrò ẹ̀. ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ní ọkùnrin kan Somadina Orji wà báyìí látàrí bó ṣe pa ìyá rẹ̀ abilékọ Charity Orji àti àbúrò rẹ̀ omidan Ukamaka Orji lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan ní Umagu Nyi níjọba ìbílẹ̀ Rivers nípínlẹ̀ náà. lẹ́yìn tó pa wọ́n tán ló bo òkú wọn mọ́lẹ̀ lẹ́yìn ìkùlé ọgbà ilé wọn lọ́jọ́ ajé Monday ọjọ́ 4 oṣù kejìlá yìí. ọ̀kan lára àwọn adarí agbègbè Nyi, ọ̀gbẹ́ni Ben Obi, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni wàhálà náà ti bẹ̀rẹ̀, ìyẹn lásìkò tí afurasí náà ní ìṣòro pẹ̀lú àbúrò rẹ̀ ọkùnrin kan. ó ní níṣe ni Somadina fẹ́ lu àbúrò rẹ̀ yìí nìkan ni, ṣùgbọ́n ìyá kò gbà fún un, ló bá lọ fẹjọ́ afurasí náà sùn ọba ìlú tí kábíyèsí sì pàṣẹ pé kí wọ́n lé afurasí náà kúrò nílé látàrí pé ó fẹ́ pa àbúrò rẹ̀. bó tilẹ̀ jẹ́ pé láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn ló ti dàwátì, àìpẹ́ yìí ni wọ́n ló tún wọ ìlú ọ̀hún wá, ló bá tún bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú ìyá rẹ̀. ó ṣàlàyé síwájú pé ìyá afurasí yìí lọ kí àwọn kan tí ọ̀fọ̀ ṣẹ̀ ní abúlé kejì, ṣùgbọ́n bó ṣe ń darí sílé lọ́sàn-án ọjọ́ náà ni ọmọ rẹ̀ Somadina pa á tó sì lọ bò ó mọ́lẹ̀ lẹ́yìn ìkùlé ilé wọn. àbúrò rẹ̀ darí wọlé, ó wá ìyá wọn, ṣùgbọ́n furasí ẹ̀gbọ́n yìí ló bá figbe ta. nígbà tí wọ́n mú un, àfúrásì yìí jẹ́wọ́ pé lóòótọ́ lòun ti pa ìyá àwọn àti pé òun ti pa àbúrò òun láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn tóun sì ti bo àwọn méjèèjì mọ́lẹ̀ lẹ́yìn kùlé. ojú ẹsẹ̀ làwọn ọlọ́pàá ti mú àfúrásì yìí, àwọn náà ni wọ́n padà hú òkú àwọn olóògbé méjèèjì yìí tí wọ́n gbé wọn lọ sí mọ́ṣúárì. nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, DSP Daniel Udukwe, tí í ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu, ní ọwọ́ ti tẹ afurasí géńdékùnrin náà Somadina Orji tó jẹ́ ọmọ bíbí Igboriam nípínlẹ̀ Anambra tó pa ìyá rẹ̀ àti àbúrò rẹ̀ látàrí egbòogi olóró tó mu. ó tẹ̀síwájú pé ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà táwọn yóò sì fojú rẹ̀ bá ilé-ẹjọ́. bẹ́ẹ̀ ni kó tóó di pé ìyá wọn yìí kú, fùfú ló ń tà láti fi gbọ́ bùkátà òun àtàwọn ọmọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.